Oluwa, o nsele, o nsele, kilo nsele, alo nsele. Afrobeat, yen ni ajonu Afrobeat to nsele ni ilu London, ilu Oyinbo lohun ni on the 28th Carnival Sunday, August 2011 odun yin. Awon baba wa kilo tin pe won, awon P meji yen P square ati whiskey da je omode. Awon oni o tun wa nbe o, omo oba oni block yen Ice Prince. Pelu awon alagba wa elenu apere yen basketball. Ati mi go elenu mo faya ye baba. E ma gbagbe o. P square. Hallelujah. Eh gbono ma wa o ti e ba lo, te ba lo le. Te ba gbe mu age mu yin mi o so. Olua yo bukun yin ti e ba ti wa. Ko se Afrobeat ni ti se na Peter. Afrobeat Carnival ti P meji. Eyin na e wa te ba gba polo din lohun. Apolo ti o je ki e re, ti o je ki e jo, ti o je ki e ma korin. Iyen P square Carnival, P meji, HMV Apolo. Ibi ti awon alapolo ti won ma wa. Eh gbono ma wa o. Oluwa yo bukun yin.